Gẹ́gẹ́ bí o ti sẹ́ni tí ìrìn yẹn lọ́wọ́ láàrin ara yín ń bẹ yálà ìsí.
tiata mo je rara ko sababu won dale ni won lo ti alima dafna mama do for one gbogbo a ma sogunule gbogbo a ma pe eleri ebi ni gbogbo ta ma pe director ni igangan awon kan lo bere won je o si wahala fun alima to afuna mama do alawa ba ati ma gbogbo fole ole omo wa se bayi gbogbo fole yin ni an to di uti atakale won lo be ni won je Hey, what did you want to sample? Don't be easy, Kimmy. Then don't worry. Oh, baby, no. Ah, yeah, what are you really? Ah, oh, no, because Sibeni, hey, I can't get him to like that. I think it's what you get up like that. Oh, no, what up tonight? You don't know me, tell that one. I got down 10 say, let me tell him. And he can't tell you what I'm fat, but I can't see you. Fabrika si fun ni Alima to afna mamado Eyo ni dada e da ko ki e ko ayo e ko ara fera ku Ese tu ni split ni a bo se e a ke ku wa na u ka Oru ye Olorun a wa fi bi Olorun Wa o ku ni kan ki won ke ku Aki, awa fi pe olo. Kolo won sa ru ke mi afola. Ada wo kan to le fe yin bayi. Ibi ti o ja si, Olorun le kan lo ye. E ja ke bismillah ke tu Allah ka Olorun ko sa nu e. Amin. Oya, e ki. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahus samad. Lam yalid wa lam yulad. ولم يكن له كفوا احد امين بابا برزنتي فغبو بامبان تي تي بينا وامبي انو اللي تي نوري او با جي دي سي بي جي ني ني او او نو ما لي وانا لو ايو ما دجو بابا سوغو يي بكه او كيكه ولي Ti baba yi tan Elabo eyin bi Dejo Tunfulu e wo ke e wo le ti Dejo tan olo yanyan walima tu yufune mamba ke Dejo ni lo wa Dejo Tunfulu to wo ni Walima to yufne mambake Iyawo dejo aki eku pepo foko e si le riru e mo yo ni gaga oko ati yawo ti yawo fi gbadun oko e o bo ni ado bi pe o se to mo le se fun akabi to le binu o dogbo yi o lara ti e o bi o pe ta sọkọ mi òun ni máa ka ọ̀rọ̀ fún tiẹ ó ti bínú lẹ́ẹ̀kan tó ti lọ wà tẹnu òun ni kẹta tó gun ara ti ọkọ rẹ ẹyin ọmọ ẹ má gbọ́kànlé nìkan àwọn ìtàn èèyàn bí wà sí tiwa ẹ máa pe ọlọ́run yín ń bẹ́ẹ̀ mú àwọn eléré tíátà tó ṣe pé ọmọ tí tẹ̀jọ́ bí dọ́ọ̀bù ẹ̀dùn.